jẹ́ ó dàbí àlá at 5 ó ti yá o. gbogbo ọmọ ọlọ́run ká lọ síbi ìpàdé alágbára ọlọ́dọọdún yẹn jẹ́ ó dàbí àlá tọdún ìtú ti kò odidi ọjọ́ méje fún ààwẹ̀ àti àdúrà bíríbírí 7 days marathon fasting and prayer. oh yes. ògo ilé ìkẹyìn latter glory làkòrí ìtọ́dún yìí ọ̀gọ̀rọ̀ ènìyàn látún máa kóra jọ yin Olúwa gbàdúrà tún sọ̀rọ̀ ẹ̀rí ọjọ́ Monday April 7 ló máa bẹ̀rẹ̀ àṣedọjọ́ Monday April 14 oríṣi ètò lápẹyàmọ sọ́jọ́ kọ̀ọ̀kan tá a fi sọrí ọdún márùn ti jẹ́ ó dàbí àlá tàárọ̀ ọ̀sán àtòru làdúrà ó fi mọ́ ọ̀rọ̀ wàràwàrà bí òjò màmá Ṣílò worldwide fúnra ẹ̀ prophetess Dr. ẹ̀rí Olúwatósìn Òkèdàìró ni convener ti prophet apostle Dr. Abíọ́dún Òkèdàìró sì jólùgbàlejò ojúkùn tí ó ti wáyé ní number 4 Samuel Ajakaye street ọjà ọba Jimisco blocks under bridge abúlé ẹ̀gbá Lagos state Nigeria lára àwọn akọni nínú Olúwa tí ó mọ mínísítà ní apostle Kẹ́mi Tóògùn pastor Mrs. Abiodun A. Ṣódàmọ́lá Trojen prophet Taiwo Ọmọwáre evangelist Dámilọ́lá Adétúnjí senior prophetess Àtinúkẹ́ Akínyẹlé prophet Àrólé Òkìkí Jésù prophetess Dr. Esther Abiodun prophetess Adéníkẹ́ Olúwadámiláre àwọn olórin ẹ̀mí ni Taiwo Òjòdú Ayọ̀délé Tóyìn Inúmídùn Pearl Esther Aláyọ̀ Ṣíjú Adé Yínká Dynamic Ògo Ìmọ́lẹ̀ ńlá minister Bọ́lá Grace Ṣẹ̀kẹ̀rẹ̀ Ọlá group náà máa present ọ̀gbàbẹ́tò yìí ṣe ń lọ lẹ́ẹ̀mọ̀ wò ní gbogbo social media platform Ṣílò Hour worldwide TV ní ẹ tẹ̀ síbẹ̀ àlàyé síwájú pé tẹlifon 08081161512 08081161512 jẹ́ ó dàbí àlá 2025 tó tún sọrí ọdún márùn tó ti bẹ̀rẹ̀ ó kọjá ìpàdé kan lásán ìbújáde agbára Ọlọ́run bẹ níbẹ̀ tọdún ìbá lékenkà ìdí ajá ogun aṣẹ́ òmìnira dé fún kó wá lórúkọ Jésù ògo tìrẹ náà á fọhùn ó tún ní ṣe é dá dúró.